Marhabani ya Ramadan. Marhabani ya Ramadan. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir Rahim. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir Rahim. Wasari'u ila magfiratin min rabbikum wa jannatin ariduha as-samawati wal ardu wa jannatin ariduha as-samawati wal ardu indati lil muttaqin wasari'u ila magfiratin min rabbikum jannatin ni aridu as-samawati wa hiya aridu indati lil muttaqin alladhina yunfiquna fis-sarai wad-darai wal kadhimin al-ghayz wal-afin 'anil-nas wallahu والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يسروا على ما فعلوا وهم يعلمون أولئك جزاؤهم مغفرة من ربهم وجنات تجري من تحتها الأنهار خالدين فيها Adupa lọ́dọ̀ Ọlọ́run Ọba. Ọba tó ní kí a bẹ̀rẹ̀ oṣù Ramadan ni wa bí a ti ṣe bẹ̀rẹ̀, ó dé ní ó dèjì, ó dẹ̀ta, a fi mú mẹ́wàá àkọ́kọ́ kú o, ó tún fún wa láǹfààní, a tún mú mẹ́wàá ẹlẹ́ẹ̀kejì náà kú o, àwa wọnú mẹ́ta, ẹ wá wọnú mẹ́wàá ẹlẹ́ẹ̀kẹta àti wọnú òun náà, Ọlọ́run kó mú wa, mú òun náà, kó mú wa, kó mú wa, kó mú wa délẹ̀, kó sì jẹ́ a rí òpin ẹ̀, kó wá gbálẹ́sìn fún wa, rọ́bànà takọ bàlí mi náà, iná ka ń tọ́sẹ̀ mi hàn lálẹ́. Rọ́bànà àwẹ̀ wa ni, náfìlà wa ni, tìláwà wa ni, àsíkiri wa ni, sàárà wa ni, gbogbo ń ta ti ṣe ní ìwọ́ ojúrí Ọlọ́run Ọba nínú oṣù Ramadan ni ta wà tá ń parí ẹ lọ yìí, rọ́bànà takọ bàlí mi náà, iná ka ń tọ́sẹ̀ mi hàn lálẹ́. Rọ́bànà takọ bàlí mi náà, iná ka ń tọ́sẹ̀ mi ọ̀rọ̀ wa níjókòó wa tí a fẹ́ bára wa sọ ní àkókò yìí òun náà ni ìgbémọ́ra ìgbémọ́nú ìgbé ìgbàmọ́ra ta lè pè ní sùúrù kazimu lè ghoizi tí ìbínú bá dé àbí ìfẹ́ faraya bá dé àbí ìfẹ́ kọ ìwọ̀sí kan tó bá dé báwo la ṣe ní bínú jù bó ti ṣe lè kọjá àlà táàrọ̀ ra ṣe níwọ̀n bá ta mọ̀ sí kazimu lè ghoizi òun náà ni Ọlọ́run Ọba ló ròyìn títí ó wá mú ọ̀rọ̀ ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ó wá mú wọlé kan dé mi iná lè ghoizi wọlé ààfin náà ní iná sí Ọlọ́run ní wọlé kan dé mi iná lè ghoizi àwọn tí wọ́n á máa gbé ìbínú mọ́ra sarra iwa darra iwa
الكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين كما ني igbe igbe mara ta ba fe binu ta ma se igbe ibinu ye ku ni ara wa bo ti lagbara to a re pe olohun o fi si ibere oro ko fi si igbeyin oro o ma mo o fi sanrin oro ni o so ipe wa sarihun ila magfiratin min rabbikum wa jannatin yarduha as-samawati wal ardi olohun ni e tete sa lapa ntete e tete mura ila magfiratin min rabbikum e ma lora e ma fakununu lati wa foriji papa julo iru akoko ta wa yi mewa akoko ti lo ninu ramadan mewa elekeji na o ti lo mewa eleketa la wa ni arin e bayi wasare hun ila magi fihatin min rabbikum keleketa ikodun to lo mo wa lowo olohun ba wa soro pe e tara sasa lo si bi wa foriji olohun oba yin wa jannatin yarduha as-samawati wal ardi ke si wa alijanna ohun olohun oba to se pe gbigboro alijanna na o kenu o gbaye o fe o buyari ju sama ati ile lo alijanna tawi won pa lese kale fa won oluberu olohun oba tolohun ba so ni bere ni igbeyin aya siyamu pe kutiba alaykum siyamu kama kutiba alladina min qablikum la lakum tatakun ya ayyuhal ladina amanu ẹyin olùgbàgbọ́ òdodo tẹgbà ọlọ́run gbọ́ tẹgbà nẹ́bì gbọ́ wọ́n ṣe ọ̀ràn yìí wọ́n ṣe ní àwọn ṣe àwẹ̀ wọ́n ṣe ní ọ̀ràn yẹn fún yín o. wọ́n ṣe ṣe lọ́ràn yẹn fáwọn tó ti ṣáájú yín àwọn tó ti lọ ṣáájú yín láwọn ẹlẹ́sìn tó ti lọ ṣáájú yín tí wọ́n ti lọ ṣáájú yín torí kí ni kẹ́ bá lè bẹ̀rù ọlọ́run ọba láti bí àwẹ̀ tẹ́ ń gbà yẹn ni. àwọn mọ̀tẹ́kìn àwọn olùbẹ̀rù ọlọ́run ọba ìlọ́lọ́run wá tún sọ nínú àlèmọ́rọ́nù iná yìí pé àlìjánà yẹn wọ́n pa léṣe kalẹ̀ fáwọn olùbẹ̀rù ọlọ́run ọba ni. àwọn tó ṣe pé tara bá dẹ̀ wọ́n wọn a máa náwó sójú ọ̀nà ọlọ́run ọba tara bá ní wọ́n wọn a máa náwó sójú ọ̀nà ọlọ́run ọba. ẹni tí wọ́n bá ná fún tó bá mọ̀ kò dí wọn lọ́wọ́ ẹni tí wọ́n ná fún tí ó mọ̀ kò dí wọn lọ́wọ́ torí pé kí ni alẹ́dínà yóò fi kú ná. fisara ìwà dánra. kò sí bí èèyàn ó ṣe máa náwó nígbà tára dẹ tí ó ṣe fi wé ìgbà tára ò dẹ ọlọ́run wá ní wọn àwọn ò mọ yàtọ̀ wọlé kazimina lè gẹ ìzọ ó fi hàn pé ẹni tí ń bá náwó ńgbà tára dẹ àti gbà tára ò dẹ kò sí bẹ́ẹ̀ ṣe bínú tó kò ní bínú torí kò mọ yàtọ̀ pé ara kò ní jẹ́ káwọn èèyàn mọ̀ para ò dẹ òun òun tó ti gbé àmọ́ra ìgbémọ́ra pé ara ò dẹ òun tí ń sì na gẹ́gẹ́ bí ìgbà tára dẹ kò wá sí bínú kan tẹ́nìkan bí nínú tí ó ṣe àfihàn síta. wọlé àfihàn ni nọ́ọ̀sì ẹni gbà míì táwọn tí ń tẹwọ́ gbọ́ rẹ bí wọ́n bá wá bá ẹlòmíì tó ti sọ fún ẹ pé alábà musa ọlọ́run gbàdúrà wọ́n sì tó takú ti lọ́rùn wọ́n takú ti lọ́rùn pàápàá ní tí ń béèrè lọ́wọ́ rẹ yìí bí ìgbà pọ́n ti rápò rẹ wọ́n ti rí báàgì rẹ wọ́n ti rí pọ́ọ̀sì rẹ wọ́n takú títí tó ń tàn wọ́n sì fẹ́ bínú àwọn tí wọ́n wá bínú irú ẹ̀ gbogbo ẹni tí irú ẹ̀ bá ń ṣẹlẹ̀ sí o bá wà nínú mọ́tò ni o bá wà ní ṣọ́ọ̀bù ni o wà lọ́fíìsì ni o wà ládùúgbò ni tí ẹnìkan wá bá ẹ gẹ́gẹ́ bí irú àwọn tààwí tó wá takú tiẹ̀ lọ́rùn ọlọ́run wá ń sọ pé àwọn tààwí yẹn wọlé káàdì mí nàlẹ́ gẹ́gẹ́ àwọn tí wọ́n bá ń gbé ìbínú mọ́ra wọlé ààfin náà ní iná àwọn tó wọ́n wò pé ẹni tó yẹ kí n bínú ṣáàjẹ́ mo jẹ́ ẹni tó yẹ ká tara ẹ̀ṣẹ́ lọ́hùn ẹni tó yẹ ká tara ẹ̀sìn lọ́hùn àì tara ẹ̀ṣẹ́ lọ́hùn kàkàkà tara ẹlòmíì ìṣẹ́ lọ́hùn á tara ẹ̀sìn lọ́hùn ni àwọn téèyàn ohun ìbínú tó lè ṣẹlẹ̀ téèyàn ó bínú téèyàn ó gbé mọ́ra òun ni yorùbá ń lò yí pé ẹni tá a bá tara ẹ̀ṣẹ́ lọ́hùn ká tara ẹ̀sìn lọ́hùn. kazimu lè gẹ́yẹ́sì kazimu lè gẹ́yẹ́sì. أن رسول الله
inna kasima le geisi igbe ibinu mara ninu awon isesi ni to se yi pe ima inu isesi to se yi pe ima yi omi eyan kuo loju ona bi ti olohun da mo ngba mi inna min al halati nafsiyati lati tujibu irafa tabi inu awon isesi awon isele awon ihuwasi mi ti mo je ki eyan ko eyan si wahu ani le majari le mustaqima ti o gbe eyan ku loju ona to gunrege inu eni o na ni ibinu ke eyan ma le se igbe mara ibinu ke eyan ma le se ifarada pe mo je ibinu yo so yo tun yan da ko ku o ni be eyan se wa bo lohun se da yan innal ghadaba is astawla ala al insa tori ti ibinu te ri yen to ba ti le joba le omo eniyan lori to joba le lori to si je gaba le lori itakhadha halatal mutuwi ko si ton mi yo wa se ton ba ba soro ti o ye ko gbe mu yo gbe mu ton ba ba soro ti o ye ko gboju soke yo gboju soke ibinu ti joba le lori lasiko yen ni halatal mutuwi wal ishiya watu giyani mi ni gba ibinu ni ma fa kiyan pe mi ni gbo mi ni gba eleyi ta so yi a fa de bi kan ibinu ni ma sun yan de be fa aza bi zalika so be yan ba ti wa deru se si yen to ti deru ihuwa be yen fa aza bi zalika so hiba o eni to jore gan to jore ayo re yo tun fara ni eni to fe tori awon ti o le so fun yen pe mo binu awon ololufe yen ni ngbe yen ba ti wa gbe binu to ti lohun oni gba yo pada fi ara yo fe ni eni ti ki ise ni e ni binu si yo tun wa tara be ni eni to je ni e na lara inna ijabal ghadabi yahjubu ayna al aqil fi al insan tori pe ibinu a kan ma wo yi pe boya nkan kan lasan ni to ba ti runu aya to ba ti ru ninu ara yo wa si inu okan to ba ti bo sinu okan eje oru teje ba ti ru eje ye ti ni nkan kan to ma transfer si bi oju n to ye ke eyan ri oju oni ri iwo lo so bayi iwo lo gbele ileti iwo lo soro seni bayi iwo lo lagi meni bayi oni anigba wo niyan o ti binu iruru eje yi ma di oju ni ki je ki oni binu ko ri ntin be ni waju e le annal gadu bayat taribu ila hadin an yaziara fi surati ayawani tori to ni binu ba ti binu tori binu ba ti binu lasuko ti binu o ti ku ole yan o e o ti gba foto eranko o ti gba foto eranko o ti gbe wo fayefidu ihsasahu ifura me to ye ki ifura pe awon to billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim wa iza ti qur'an so yi pe wa shaitani nasigun first time is billahi minash shaitanir rajim ta shetani ba to ba fi nkan kan to de ko fe o fe ti yan lo se ti yan se first time is billahi yan se I want to be like when a shaitan your regime no wa ima yan sa ganna ka min na shaitan na se go first time is billahi ti nkan kan to ba ti owo isu to ti ara isu fe ki yan lara to fe fi owo ba yan ki yan so pe I want to be like when a shaitan your regime ki yan fi le ibinu lo la fa yafkidu isasa wa ruyata ulil waqi tori pe ko ni ri nti sele mo nte ni ori yen ibinu oni je ori waru ya taule li waki wal haki ko ibinu o je ori ko dodu oro te n ba so te si fe owo te fe ori ibinu oni je ko gbo ko ni je ori fayarte ki bo amala wajaro ima ko taftu adi ila al khusrani oni binu bi o ba sora lasiko tin binu yo commit crime yo daran ti o ye ko da yo ba nkan je yo ba le je yo bona je ngba ba wan so fun pe ngba to nbinu ta so fun iwo na wo n to se yo ni emi rara iwo lo se n to ti baje ko ni se tun se mo rasulullahi sallallahu alaihi wasallam anabi wa muhammad yanu ala ba kuma ba ban salatu fa nabi sallallahu alaihi wasallam iwo ni binu so iwo na gbo ore ta nabi ni o nbe fun e to ba ti le gbe ibinu e mara man ka zo mo ge so
eni ba fi le gbe ibinu e mara o wa qadiruna ala ayun fizahu to lagbara lati operate lati fi ibinu e sise ngba tin binu o lagbara ko se n to le mu o lagbara pe ngba tin binu yen ko ma ja sotun ko ma ja sosi ko ma ja si waju ko ma ja seyin ko ma ja soke ko ma ja sile amo control ara e ta'allahu azza wa jalla o control ara e gege bi akol akole to anger control o control lagbara ati anabi ni to ba re control asiko binu ta'allahu azza wa jalla Olorun o pe ohun le ma gbo Ala rusil khalaik yawm al-qiyamah To ba tun gbe jon gbe da al-qiyamah Olorun o pe ni pipe to se pe yo pe ti o leke gbogbo awon eda laye Atta yukhayira Allahu min al-huri ma sha'a Olorun o pe pe iwo ojo iwo ni binu jo si ana nigba to nbe laye to gbe binu e mara o ya ma bo awon orekere wa re awon obirin re sese en to ba hun enu won pupa lo fe nu won ni ayin ni lo fe nu won ni dudu lo fe nu won ni kukuru lo fe nu won ni orobo lo fe nu won ni lepa sandi lo fe nu won ni sesa ile to ba hun e ani abi urira radiyallahu anhu wa anna rasulallahi sallallahu alayhi wa sallam qala la ta'du abu urira ona tun da soro o so fun wa yi pe isa shadidu bi sur'ati a le pe eni ti won ni eja ajo meke to wa tawajo meke to wa la enikeji e mo le a le pe lalagbara inna ma shadid eni ta le pe lalagbara ohun le ni to control ara e to control to ni anger control to control anger ngba ti binu de eni to rira e control to rira e pe ah to pe ra e bo pada to rira e pe pada e pe I want to be like minister to the regime. Anabi ni ru yen la le pe lalagbara ki ise ni to n ba le je to n fa le ya to n foke afa to n soke dile rara o. Anabi ki Allahu jalla wa ala ajral qazimin al-ghayb. Olorun oba gan o mu esan awon eni ti won ba le gbe ibinu mara o si esan won ni n to tobi to buyari to pataki lodo Olorun oba. Àtàwọn tó ṣe pé wọ́n ń ṣe àmójúkúò àmọ́kànkúò fáwọn ènìyàn tó bá ṣe àṣeṣe sí wọn. Wọ́n sáré wọn. Tọ́rọ̀ bá pàtàkì àwọn ńgbà míì ọlọ́run akọ ti àwọn nǹkan síwájú ẹ máa wí pé ntí ń bá bọ̀ tẹ bá wá kan kínní láàrin kò tún ní dádúró yóò máa mọ̀ fi kínní ẹ rí i pé ńgbà tí ń sọ̀rọ̀ àwẹ̀ náà kò tí ba alékún mu síyámù ká má kò tí ba aláǹlẹ́dì náà mi kọ́ bílẹ̀ kan làálàkún tẹ̀tẹ̀kùn àyà máa má dó dátì nǹkan ní fàyín dàtún mi ní ayé mi ní ọ̀hárà aláǹlẹ́dì náà yóò tí kú náà ò fi dé àtúntọ̀ àmọ̀ mi sì kí n bàmọ́ ta tọ́ wọn àkàyèrè àwọn fàáyè kò tún dúró ṣáàrù ramadan báyìí náà tí mi náà lè hù dá wà lè fọ̀rẹ̀ kan. Gbọ́lọ́ fẹ́ ká mọ pàtàkì àdúrà nú oṣù Ramadan àsìkò àdúrà ẹ̀ náà látún wá wà inú jìdòjìdú ẹ̀ láwà inú mẹ́wàá àgbẹ̀yẹ wò pé wà fi sọ́ni wáyé sáàsá aláka ó kì í bọ̀. Ẹni tí ò bá mọ̀ abẹ́ tí ò yé a máa wo ni pé kí ni ìbátan ọlọ́run sọ̀rọ̀ àwẹ̀bọ̀ lẹ́ẹ̀kan ló kàn sọ pé wàyí sá sá tán bá bí ìwọ mọ̀ọ́mọ̀ léèrè àwọn ẹrú mi tán bá bí ẹ nípa ìmí ọlọ́run pé ta lè mí ọlọ́run ọba gbogbo ìsáàsà aláka gbogbo ìyẹ̀sẹ̀ àlúnáka ni kúlíkúlí máa ń wà ń bẹ̀ eléyìí ọlọ́run ni má sọ fún wọn pé kúlí èmi ọlọ́run gangan náà ni mò ń dá wọn lóhùn. Ìsáàsà aláka ìbádìí
tan ba bi eni pa mi fa yin ni korigbo mo sumo mo sumo ju ka san kaluku lo gbogbo to sumo won mo sumo won ju be lo mo sumo won ju be lo isasa alaka ibadi ani fa yin korigbo ujibu da wata ma down pe pe en to ba pe mi o fi o pataki adua pataki pe pe adua pataki o kibo arin aya siab eyin wa ro pe aboru awe ti tan ni le na ko tan o hilala kum le lata siami iru e na la wa oni wasare hun ina ma gfiratin min rabbikum e wa foriji e tete wa foriji lodo olohun oba igbeyin ramadan la wa e wa le janna to fe bi sama ati le tawon olube ro olohun oba ni o ma je awon tin won nawo nigba tara de won ati gba tara ni won wal kadhimina li ghaizo e wo kini ibatan pe e sare won ila magfirati eh wa jannati eh allazina yunfikuna fi sarai wa darai wal kadhimina li ghaizo o mi pe awon tin ba ngbe ibinu mara awon tin ba bi won awon tin won nawo fun won o tan won suru de bi pe ah kilo de won yi lowo mo lowo ni won ni lowo mo ni lowo ni wale afina ani nasi olohun fi royin won pe wale kazimina le gaizo awon ti ma n gbe ibinu mara won lagbara ati nawo ngba tara ba de won ati gba tara o ba de won won si ma samoju ku awon alabere tun bere wallahu yuhibbu al-muhsinin rawal mubaridu wa ibn aisha afa wa mubarid ati ibn aisha won gba oro yi wa anna shamiyan wọ́n ní ẹnìkan láti ìlú ṣàmù rọ́ọ̀lì imọ́mọ̀ hassan bin ali ó rí hassan ni ọmọ sayidina ali hassan ni ọmọ ali fàjànláyà karamala wájáwò ló bá bẹ̀rẹ̀ sí bú wàl hassan láyà ó bẹ̀rẹ̀ sí ṣépè fún ó bẹ̀rẹ̀ sí sọ́kún sọ sí lára wàl hassan láyà rọ́ hassan ni ò wá rí sí nǹkan kan pé ah kí wá ní ìṣẹlẹ yìí falamma faragha ngba to wa o wa file o je ko butan nbi wole kadimi na le waizo awon ni gbe awon agbe ibinu mara wa afina anina awon ti man samoju ku ofun yen pe e sa file e file o butan o je ko bu on daada o fi ebu re degbedegbe ngba to wa butan walamma faragha hasanu hasani wa doju ko wa dohika to on ti bo ti bu to tun wa rerin wa qala ayyu ashay ẹni tí wọ́n ń bu ìkí tún sọmọdé ó ní bàbá àgbà yìí bàbá bàbá azunubagori bá ń mo rò pé àjòjì ní ìlú yìí wàlàńlá kàṣàbáàtà abẹ́ ìṣèyàn mú ni tẹ́ fi ń sọ tẹ́ ń sọ sí mi lára yìí àjòjì ní ẹ̀fọ́rúwọ̀lú ni ẹ̀ṣèyàn mú ni fàlàọ́sà àtàbùnà tẹ́ bá wá wa lólùkún mára lólùpà àparàpọ̀ mọ́ yín a parapọ̀ mọ yín a kun yín bí nǹkan bá dín lọ́wọ́ rẹ tó rí nǹkan tó bá fẹ́ ni tó níka fún ọ á fún ọ istershadana tó bá yẹ pé ọ̀nà ló dàrú mẹ́ lọ́wọ́ o mọ bóyá fẹ́ gbọ́rọ̀ kan gbà ni arisadi náà ká a fọ̀nà mẹ́bà tí ń ṣe inú ilé tiwa nìyẹn inú ẹbí wa nìyẹn tó bá ṣe pé nǹkan ló lè gbé ló di ẹrù sí ọlọ́run ààbọ̀ gbé kí ewé lè bú ewé lè pè ó bá ṣe pé òòrí jẹ ni òòrí mu ni òòrí gbé ni òòrí a fún ọ lóúnjẹ jẹ àṣìbá náà ká a fún ọ lóúnjẹ jẹ kí ló dé kí mo ṣe fún ọ wà ní kúńtà orí yánà tó bá ṣe pé òraṣọ wọ ni ọdún ní ń bọ̀ yìí bóyá ẹlòmí òraṣọ ọdún wọ̀ tí ó mọ̀ wá kanra mẹ́rin tó yẹ kó raṣọ lọ́tọ̀ọ̀dọ̀ ó bá yẹ pé òraṣọ wọ ni a daṣọ fún ọ tó bá yẹ pé owó ló nídi nǹkan kan ló ń fẹ́ iṣẹ́ ló ń wá ọ̀nà kan ló dàrú mẹ́ ló ń wá ṣe tó ń wá bùkátà fún ọkàn ni ààbọ̀ yanjú ẹ kí ló dé kí mo ṣe fún ọ tòun ti bí ẹni ṣe bu hasani ọmọ ali yeto ngba to wa gbọ gbogbo ọrọ to tun fi da pada fohun lo ba bu ekun o bu ekun o dare lẹbi pe e mo ti bu to mo se pe fun to ah ah in ti o fi da pada fun mi re ashhadu lo ba ni mo bura annaka khalifata allah ah mo bura pe khalifa ọlọrun ni e khalifa ọlọrun ni e lori ile ntoto irú ìwò tó kún wọn fi ń di àró lé àwọn ẹni ọlọ́run àwọn ẹni tó ti lọ. àkọ́lá tààlà
on gba to soro yen tan o wa fi oro lohun oba o wa fi le pe o isaja ti ma hayatun qalu lanu min atta nuta mislama uti rasulullah Allahu alam haythu yajalu risalatahu in binu po yin ni ijoba wa ni in binu pe yin lohun ko fun amo mo ti wa ri pe ah ah Allahu alam haythu yajalu risalatahu olohun mo bi ti gbe se are si wa yusibu alladhina ajramu awon ton ba wa gberugbon ri ti won ti ara ru bayi ti ati won ti won ti ara ru yin bayi ti won ti ara yin committee crime so garun iyepere ikere eni yo ma je ti won tori na gbogbo awa ta fe ma bi awon eyan ninu eje ka mo pe ibinu te rin eyin elegbe ko mo po lowo ohun o ma lagbara ma tan ni suru debi ko yaju ma je ko tara ti ese lo ohun oba ibinu o mo polohun o la ismail ba ngbe ibinu te ri eyin elegbe ko mo polowo ohun o ma lagbara ma tan ni suru debi ko yaju ma je ko tara ti ese lo ohun oba ma je ko tara ti ese lohun nbi ko tan suru won ni bi an ma toro pe olohun dakun bumi suru ko si ma fi kun o ma gbe mi pade a tan ni suru wọlé káàdì mi nàlẹ̀ rẹ́lọ̀ ọlọ́run kò kà wá mọ́nú wọn kò fi àwa náà sínú wọn kọlọ́run kò fi ìṣe sí àwọn àlẹ̀káàdì mi nàlẹ̀ rẹ́lọ̀ àwọn agbe ìbínú mọ́ra àwọn afi ọwọ́ wọnú àwọn afi ọkàn gbé ń tó yẹ kó rú wọn lọ́kàn kó rú wọn síta kún afọkàn gbé kú ọlọ́run kó kà wá mọ́nú wọn wọlé káàdì mi náà lè rẹ́ẹ́sọ̀ lẹ́ ààfin náà lè náà ńgbà ọlọ́run wá fẹ́ parí ọ̀rọ̀ yẹn wọ́láhùn yòóhìbólè mọ́sínì wọ́láhùn yòóhìbólè mọ́sínì ó fi hàn pé kéèyàn ó gbé ìbínú mọ́ra dáadáa ni ọlọ́run ni òun máa ń nífẹ̀ẹ́ ṣé àwọn ìpínlẹ̀ ọlọ́run sọ ni pé wọ́láhùn yòóhìbólè káàsì mí náà lè gẹ̀ẹ́sọ̀ ọlọ́run ni wọ́láhùn yòóhìbólè mọ́sínì ọlọ́run tó wá ròyìn wọn ó tún ní ọlọ́run ni àwọn tá a wí tán bá ṣe nǹkan tó jẹ́ nǹkan bàjẹ́ ni àbí wọ́n ṣe nǹkan kan tí wọ́n rò pé ah n ti mo ṣe omi náà ní padà kẹsàn rẹ̀ láì dáyé wọ́n rántí ọlọ́run pé ọlọ́run ọba dákun yááfì mi foríjì mi yááfì mi kò sẹ́ni tí foríjì ni tó yàtọ̀ sọ́lọ́run ọba wọn ò ní takú lórí tí wọ́n ṣe náà mọ̀ pé àṣìṣe ni àìdá ni tí wọ́n sì mọ̀ pé àìdá ni wọ́n ní takú lórí ẹ̀ ọ̀kẹ́ àìmọye ru wọn ẹ̀sán wọn lọ́dọ̀ ọlọ́run ọba náà ni àforíjì àti àtàlìjánà ó ní akérèmọ̀dò ní abẹ́ tómi ó mọ̀ ṣàn lábẹ́ wọ́n mọ̀ bẹ́ẹ̀ lọ́kàn rí ké ṣe wọ́n máa bẹ́ẹ̀ lọ́kàn rí ké ṣe tó ṣe pé wọn ò ní jáde kú ó ń bẹ̀ wọ́n ní máa ájúrò lẹ́ amílin inú mandala ẹ̀sán gbogbo àwọn tó bá ṣe irúṣẹ́ báyìí fún ara wọn tí wọ́n kẹsàn ẹ̀ lọ́dọ̀ ọlọ́run ọba àkókò ká fi onídìnra wa káyá fi ara wa òun náà láwà yìí tó yẹ pé àwa náà ń tọrọ àforíjì aláwọ̀mọ iná ká fún òun tó ń bọ̀lẹ̀ fún àfa fún àní aláwọ̀mọ iná ká fún òun tó ń bọ̀lẹ̀ fún àfa fún àlàáfíwù yẹn wọ́n mú láti ibi ibẹ̀ náà ni wọ́n ti mú àlàáfíìnà ánì nọ́ọ̀sì ibi àfíwù náà ti yọ wà láàáfíìnà ánì nọ́ọ̀sì àwa náà wá ń wá àfíwù lọ́dọ̀ ọlọ́run ọba ọlọ́run kò ṣe àfíwù ẹ̀ fún àlàáfíwù ọmọ ẹ̀ iná ká fún wọn tó ìbọ̀lẹ̀ àfọ̀ ánì aláhùnmọ̀ iná ká fún wọn tó ìbọ̀lẹ̀ àfọ̀ ká wá wí fún gbogbo wa láwọn ọmọ iná ká fún òun
تُحِبُّ الْعَفْوَ فَاعْفُ عَنَّا اللَّهُمَّ إِنَّكَ عَفُوٌّ تُحِبُّ الْعَفْوَ فَاعْفُ عَنَّا سُبْحَانَ رَبِّكَ رَبِّ الْعِزَّةِ عَمَّا يَصِفُونَ وَسَلَامٌ عَلَى الْمُرْسَلِينَ وَالْحَمْدُ لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ مرحباني يا رمضان مرحباني يا رمضان